Mo ń kí gbogbo ojú tó ń wò mí wípé ẹ káàbọ̀ sí orí ìkànnì Èdè Yorùbá Dùn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ẹ ṣeun tí ẹ ń tẹ́tí sí mi ní gbogbo ìgbà. Ẹ ṣé fún ìfẹ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti subscribe, tí wọ́n ti darapọ̀ mọ́ wa nípa subscribe sí ìkànnì yìí. Ẹ ṣeun gan o, a mọ̀ ọ́n lóore. Ọlọ́run á bùkún ṣẹ̀yìn. Ẹ ṣé. Lónìí ohun tí a ó máa gbé yẹ̀wò, a ti ń sọ̀rọ̀ bọ̀ nípa ìsọ̀rí ọ̀rọ̀ èdè Yorùbá, èyí tí í ṣe Yorùbá part of speech. A ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ orúkọ, a ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ arọ́pò orúkọ, a ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ arọ́pò afarajọ orúkọ, a ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìṣe. Lónìí ohun tí a ó sọ̀rọ̀ nípa rẹ̀ ni ọ̀rọ̀ àpèjúwe. Ẹ jẹ́ kí a lọ kí a wò kí ni ìtumọ̀ ọ̀rọ̀ àpèjúwe ní èdè Yorùbá. Àpèjúwe yìí òun náà ni a mọ̀ sí ọ̀rọ̀ ẹ̀yán. A lè pè ní ọ̀rọ̀ àpèjúwe tàbí ọ̀rọ̀ ẹ̀yán. Ọ̀rọ̀ àpèjúwe òun ni a fi ń yán ọ̀rọ̀ orúkọ. Òun ni a fi ń ṣe àpèjúwe ọ̀rọ̀ orúkọ nínú gbólóhùn. Ẹ jẹ́ kí a lọ láti lọ yẹ àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ àpèjúwe wò nínú gbólóhùn èdè Yorùbá. Àkọ́kọ́, mo fi ìgò dúdú sójú. Kàkà kí a lo ọ̀rọ̀ orúkọ, a lo mo. Tí a ò bá fẹ́ lo mo, a lè sọ wípé Tọ́pẹ́ fi ìgò dúdú sójú. Ṣùgbọ́n àpẹẹrẹ tí a lò ní inú gbólóhùn yìí ni mo fi ìgò dúdú sójú. Kí ló fi sójú? Ìgò. Ìgò ni ọ̀rọ̀ orúkọ tí ó wà nínú mo fi ìgò dúdú sójú. Ṣùgbọ́n kí ni ó ṣe àpèjúwe irú ìgò tí ó fi sójú? Dúdú. Ìyẹn ni ọ̀rọ̀ àpèjúwe tí ó wà nínú gbólóhùn yìí. Ìgò ni ọ̀rọ̀ orúkọ, ṣùgbọ́n dúdú òun ló ṣe àpèjúwe ìgò tí ó fi sójú. Mo lérò pé ó yé wa. Mo fi ìgò dúdú sójú. A tún lè sọ wípé Kíkẹ́ wọ aṣọ funfun. Kíkẹ́ jẹ́ ọ̀rọ̀ orúkọ, wọ̀ jẹ́ ọ̀rọ̀ ìṣe. Ṣùgbọ́n ibi tí a ń lọ ni ọ̀rọ̀ àpèjúwe. Gbólóhùn yìí tí a fi ṣe àpẹẹrẹ yìí, ọ̀rọ̀ orúkọ bíi méjì ló wà níbẹ̀. Kíkẹ́ àti aṣọ. Kíkẹ́ ọ̀rọ̀ orúkọ, wọ ọ̀rọ̀ ìṣe, aṣọ ọ̀rọ̀ orúkọ, ṣùgbọ́n irú aṣọ wo ló wọ̀ o? Funfun. Funfun ni àpèjúwe tí ó wà nínú gbólóhùn yìí. Òun ni a fi yán ọ̀rọ̀ orúkọ. Very simple, kò le rárá. Ohun tí a nílò ni wípé ẹ jẹ́ kí ọkàn wa wà nínú ohun tí à ń kọ́. Tí ọkàn wa bá ti wà nínú ohun tí à ń kọ́, kékeré ni. Gbogbo rẹ̀ ní òye wa bíi ABD. Igi ọ̀pẹ wó lulẹ̀. Kí ló wó? Igi. Irú igi wo ló wó? Igi ọ̀pẹ. Ọ̀pẹ. Igi ọ̀pẹ wó lulẹ̀. Ọ̀pẹ ló yán igi. Ọ̀pẹ yẹn ló ṣe àpèjúwe irú igi tó wó lulẹ̀. Igi ọ̀pẹ wó lulẹ̀. Bàbá kékeré ra ọkọ̀. Bàbá ra ọkọ̀. Bàbá ta ní nínú ilé yìí pọ̀. Bàbá wo ló ra ọkọ̀? Bàbá kékeré. Kékeré ló ṣe àpèjúwe bàbá. Òun ló yán ọ̀rọ̀ orúkọ tí í ṣe bàbá. Bàbá kékeré ra ọkọ̀. Ìyá arúgbó lọ ọjà. Arúgbó ló yán ìyá. Òun ló ṣe àpèjúwe ìyá tó lọ sọ́jà. Ìyá arúgbó lọ ọjà. Àpẹẹrẹ mìíràn ni ilé ìjọsìn Kérúbù ń ṣe àjọ̀dún. Ilé ìjọsìn wo ló ń ṣe àjọ̀dún lónìí? Ilé ìjọsìn Kérúbù ni. Kérúbù ló ṣe àpèjúwe ilé ìjọsìn. Àpẹẹrẹ mìíràn ni ọmọ rere ni ọ́. Rere ló ṣe àpèjúwe irú ọmọ tí ó jẹ́. Ọmọ rere ni ọ́. Ọmọ rere ni kí o jẹ́. Ọmọ rere ni mo fẹ́ jẹ́. Mo lérò pé bí mo ṣe ń ṣe àlàyé ọ̀rọ̀ àpèjúwe yìí ó ń yé wa. Tí a bá ní ìbéèrè, ẹ jẹ́ kí a fi sí abẹ́ fọ́nrán yìí tí a ó sì mẹ́nu dúró lórí àkòrí ẹ̀kọ́ yìí lónìí. Ohun mìíràn tí a ó sọ̀rọ̀ nípa rẹ̀ ní ìgbà tí a bá tún padà wá, òun ni ọ̀rọ̀ àpọ́nlé. Ọ̀rọ̀ àpọ́nlé. Kí ni à ń pè ní ọ̀rọ̀ àpọ́nlé? Tí ẹ bá fẹ́ mọ ohun tí ọ̀rọ̀ àpọ́nlé jẹ́ nínú èdè Yorùbá, ẹ má fàkókò ṣòfò rárá láti subscribe, láti tẹ kíní pupa tí ó wà ní abẹ́ fọ́nrán yìí. Bákan náà ni kẹ́ má fi àsìkò ṣòfò láti tẹ aago tí ó dùn
gbọ̀ngàn tí mo bá ti fi fọ́nrán mìíràn sọ̀wọ́ sí orí ìkànnì yìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó tún dìgbà mìíràn nígbà tí a ó tún máa pàdé láti kọ́ ẹ̀kọ́ mìíràn. Bye.